Jobu orí 22. Nígbà náà ni Eliphaz ará Tema dáhùn wípé, ènìyàn lè ṣe rere fún Ọlọ́run bí ọlọ́gbọ́n ti ṣe rere fún ara rẹ̀. Ohun ayọ̀ ha ni fún Olódùmarè pé olódodo ni ìwọ, tàbí èrè ni fún un tí ìwọ mú ọ̀nà rẹ pé. Yóò wá bá ọ wí nítorí ìbẹ̀rù Ọlọ́run rẹ, yóò wá bá ọ lọ sínú ìdájọ́ bí? Ìwà búburú rẹ kò wá tóbi àti ẹ̀ṣẹ̀ rẹ láì níye. Nítòótọ́ ìwọ gba ohun ẹ̀rí lé ọwọ́ arákùnrin rẹ láì nídìí, ìwọ sì tú oníhòhò lé aṣọ wọn. Ìwọ kò fi omi fún aláàárẹ̀ mu, ìwọ sì awọ́ oúnjẹ fún ẹni tí ebi ń pa. Bí ó ṣe ti alágbára nìní, òun lé ó ní ayé, ọlọ́lá sì tẹ̀dó sínú rẹ̀. Ìwọ ti rán àwọn opó padà lọ lé ọwọ́ òfo, apá àwọn ọmọ aláìní baba ti di ṣíṣẹ́. Nítorí náà ni ìdẹkùn ṣe yí ọ káàkiri, àti ìbẹ̀rù òjijì ń yọ ọ́ lẹ́nu. Tàbí ìwọ kò wá rí òkùnkùn àti ọ̀pọ̀lọpọ̀ omi tí ó bò ọ́ mọ́lẹ̀? Ọlọ́run kò wá jẹ́ ẹni gíga ọ̀run? Sáà wo orí àwọn ìràwọ̀ bí wọ́n ti ga tó. Ìwọ sì wí pé, Ọlọ́run ti ṣe mọ̀. Òun a lè ṣe ìdájọ́ láti inú àwọsánmọ̀ dúdú wá bí? Àwọsánmọ̀ tí ó nípọn ní ìbora fún un, tí kò fi lè ríran, ó sì rìn nínú àyíká ọ̀run. Ìwọ fẹ́ rin ipa ọ̀nà ìgbàanì tí àwọn ènìyàn búburú ti rìn, tí a ké lulẹ̀ kúrò nínú ayé láìpẹ́ ọjọ́ wọn. Ìpìlẹ̀ wọn ti dé bí odò ṣíṣàn. Àwọn ẹni tí ó wí fún Ọlọ́run pé, lọ kúrò lọ́dọ̀ wa, kí ni Olódùmarè yóò ṣe fún wọn? Síbẹ̀ ó fi ohun rere kún ilé wọn, ṣùgbọ́n ìmọ̀ ènìyàn búburú jìnnà sí mi. Àwọn olódodo rí i, wọ́n sì yọ̀, àwọn aláìlẹ́ṣẹ̀ sì fi wọ́n rẹ́rìn ẹlẹ́yà pé, lótìtọ́ àwọn ọ̀tá wa ni a ké kúrò, iná yóò sì jó ìyókù wọn run. Fa ara rẹ súnmọ́ Ọlọ́run, ìwọ ó sì rí àlàáfíà, nípa èyí ni rere yóò wá bá ọ. Èmi bẹ̀ ọ́, gba òfin láti ẹnu rẹ̀ wá, kí o sì tò ọ̀rọ̀ rẹ̀ sí àyà rẹ. Bí ìwọ bá yí padà sọ́dọ̀ Olódùmarè, a ó sì gbé ọ ró. Bí ìwọ bá sì mú ẹ̀ṣẹ̀ jìnnà réré kúrò nínú àgọ́ rẹ, tí ìwọ bá tẹ́ wúrà dáradára sílẹ̀ lórí erùpẹ̀ àti wúrà ófírì lábẹ́ òkúta odò, nígbà náà ni Olódùmarè yóò jẹ́ ìṣúra rẹ, àní yóò sì jẹ́ fàdákà fún ọ ní ọ̀pọ̀lọpọ̀. Lótìtọ́ nígbà náà ni ìwọ ó ní inú dídùn nínú Olódùmarè, ìwọ ó sì gbé ojú rẹ sókè sọ́dọ̀ Ọlọ́run. Bí ìwọ bá gbàdúrà rẹ sọ́dọ̀ rẹ̀, yóò sì gbọ́ tìrẹ, ìwọ ó sì san ẹ̀jẹ́ rẹ. Ìwọ sì gbìmọ̀ ohun kan pẹ̀lú, yóò sì fi ìdí múlẹ̀ fún ọ. Ìmọ́lẹ̀ yóò sì mọ́ sípa ọ̀nà rẹ. Nígbà tí ipa ọ̀nà rẹ bá lọ sísàlẹ̀, nígbà náà ni ìwọ ó wí pé, ìgbésókè ń bẹ. Ọlọ́run yóò sì gba onírẹ̀lẹ̀ là, yóò gba ẹni tí kìí ṣe aláìjẹ̀bi là, a ó sì gbà á nípa mímọ́ ọwọ́ rẹ̀.